A kú dédé àsìkò yìí o, a kí gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹnìkọ̀ọ̀kan wa bá wà, a bẹ̀ Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó máa bá wa fi ìfẹ́ àti àánú ẹ̀ àti ààbò ẹ̀ kó máa bá wa fi gbé. Ọlọ́run ò ní jẹ́ ká ta gbogbo dúkìá wa látara àìsàn kan sí kejì tó ń ṣe wá o, Ọlá Hayyu Ya Qayyum. Náà eléyìí tí a mú wá fúnra wa tá fẹ́ fi ṣera wa láǹfààní ní ọ̀sán titi èní ní ọ̀dọ̀ wa ńbí. Ìkan nínú àwọn èèyàn wa, àwọn ni wọ́n pè mí ní mẹ́sẹ̀jì mi pé ọ̀fìnkìn, ikọ́ ó ń dààmú ọmọ àwọn náà pé kí làwọn lè lò sí. Mo wá wò pé àìsàn yìí ó jẹ́ nǹkan tó ṣe pé lásìkò yìí ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀. Èmi gan lára tí mò ń sọ̀rọ̀ fún yín lọ́wọ́ yìí, ó ń jẹ́ nǹkan tó ń affect mi lọ́wọ́, tó ń disturb mi. Téèyàn bá wo reaction ojú mi tó bá wò mí dáadáa, á rí i pé mo ní kàtá. Mo wá wò pé oògùn tí mo ṣe tí mo fẹ́ máa lò, jẹ́ kí n fi kọ́ àwọn èèyàn, káwọn èèyàn náà jàǹfààní ẹ̀, kó jàǹfààní fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn. Kéléyìí náà kó máa jẹ́ ìkan nínú àwọn ohun tí àwa náà máa tì síwájú Ọlọ́run látara ìmọ̀ tí Allah Subhanahu wa Ta'ala fi mọ̀ wá, kí ó máa jàǹfààní fọ́mọ aráyé. A bẹ̀ Ọlọ́run k'Ọlọ́run kí ó san gbogbo wa lẹ́san olóore láyé àtàlìkíámọ̀. Ẹ rí ìwòsàn gba ọ̀nà natural fáwọn olólùfẹ́ tó bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí natural medicine. Tá a bá wo ikọ́ àti kàtá, a rí i pé respiratory tract problem ni. Látara eléyìí, a need àwọn nǹkan kan tó ṣe pé wọ́n kún fún tí wọ́n ní àwọn medicinal property tí wọ́n lè clear gbogbo àwọn tract yìí kúrò ńbẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe? Òun ni eléyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa like ẹ bá wa comment, kẹ́ ẹ bá wa love ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run Ọba Adẹ́dàá kó ba lè jàǹfààní fún gbogbo àwọn èèyàn lókù. Nǹkan mẹ́ta péré náà la kàn lọ wá. Ẹ rí lemon ní Nàìjíríà wa ńbí, mo ti gé sí méjì tí mo fẹ́ fún un. Ẹ rí i pé ó tóbi dáadáa. Bó ṣe tóbi yìí, tí lime náà nìkejì tá a máa lọ wá. Ẹ wò ó, lime ni, lemon leléyìí. Eléyìí ni ọsàn wẹ́wẹ́, eléyìí ni lemon. Tó bá jẹ́ pé ní ìlú míì ni, lemon yìí ó lè yellow, but lime leléyìí. So lẹ́yìn ìyẹn, a máa lọ wá zaitun oil. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí péré náà la máa mix papọ̀. Ẹ jẹ́ kí n fún un tí àsìkò bá gbà wá. Ẹ wò ó, bá a ṣe mú yìí, ẹ rí bí mo ṣe ń tú omi ẹ̀ jáde. Lemon leléyìí. Mi ò fẹ́ jẹ́ kí fídíò yìí kó pẹ́, torí ẹ̀ màá sáré gé pépèpé. Lemon ni. Mo ti fún un báyìí. Ẹ wò ó. Lime la máa fún, ká fún un náà sí. Lime ni mo fún sí i. Lime. Lime mẹ́ta ni mo fún sí lemon ẹyọ̀kan yẹn. Torí pé a máa ṣe eléyìí, ká ṣan ọwọ́ wa dáadáa. Ká ṣan ọwọ́ wa dáadáa. Now, ẹ wá jẹ́ kí n sieve ẹ̀. Ẹ rí báyìí. Now, so òun leléyìí. Mixtures of lime and lemon juice òun leléyìí. Kí ló kù tá a máa ṣe? A máa wá fi zaitun oil, a máa tú sí i. Torí pé a ti ń lo eléyìí tẹ́lẹ̀ ló jẹ́ ó kù báyìí. So a lè ra odidi eléyìí
ká dẹ̀ fún omi yẹn jù báyìí lọ ká tú sí. Ẹ wò ó, ṣé a ti rí báyìí? Ó ní mo mix together truly yìí. So bi'idhnillahi ta'ala pẹ̀lú bá a ṣe ṣe yìí, eléyìí ó ti di oògùn fún ikọ́, kàtá, ikọ́, gbogbo respiratory tract bi'idhnillahi ta'ala oògùn yìí ó máa ṣe wá láǹfààní. So kẹ́ni yẹn máa mu síbí méjì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bismillah. Àbí Ọlọ́run ọba Allah kọ́lọ́run kó jọ̀ọ́ kó jàre kó má fàìsàn tí ò ní gbóògùn, àìsàn tí ó jẹ́ kẹ́ kó dúkìá yín tà, Ọlọ́run má fi ṣe yín o. Ẹ jọ̀ọ́ bá wa fọ́n fọ́nrán ká láti iléeṣẹ́ Asariya Natural Health and Wellness Limited tí mo jẹ́ aláṣẹ àti olùdarí naturopath Dr. Abdul Jalil Olamide. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.